Exodus. Bá mi lọ sí ìwé Exodus. Orí okun àti ẹsẹ̀ ìkẹtàlá. Ìwé Exodus. Orí okun àti ní ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. Nígbà tí Ọlọ́run ṣe òfin fún Ísírẹ́lì, ó sọ pé ìwọ kò gbọdọ̀ pànìyàn. Ìwọ kò gbọdọ̀ pànìyàn. Ọ̀rọ̀ kan náà tí wọ́n ti sọ nígbà tí Ọlọ́run ṣe tán dá májẹ̀mú pẹ̀lú Noah lẹ́yìn tí wọ́n payé rẹ̀ nígbà àkọ́kọ́. Ìgbà àkọ́kọ́ kalẹ̀ kan. Òun náà ni wọ́n kọ́ sọ di òfin níwèé Exodus orí ogún ẹsẹ̀ ìkẹtàlá. Jẹ́ kí n lọ sí ẹsẹ̀ ìkẹta tí mo fẹ́ kà ní Deuteronomy 19. Deuteronomy chapter 19. Deuteronomy chapter 19 yẹn jẹ́ ká kà láti ẹsẹ̀ ìkẹwàá. Òun tún ṣàlàyé àwọn nǹkan kan tọ́lọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì láti ẹsẹ̀ ìkẹtàlá ni màá ti mú. O ní má ṣe ṣàánú fún un tani. O ní láti fọ ẹ̀bí ẹ̀jẹ̀ aláìsẹ̀ kúrò ní Ísírẹ́lì kí ó bá lè dára fún ọ. Ẹsẹ̀ ìkẹtàlá ni mo kà. Ó yẹ kí n ti fẹ́rẹ̀ ṣáájú àkókò yìí. Lọ sí ẹsẹ̀ ìkọkànlá. O ní ṣùgbọ́n bí ọkùnrin kan bá kórira arákùnrin rẹ̀ tí ó sì dúkọ dé tó mú tí ó lù ú pa. Tí ọkùnrin náà sì sá lọ sí ọ̀kan nínú àwọn ìlú wọ̀nyí, àwọn àgbààgbà ìlú rẹ tàbí ìlú rẹ̀ yóò sì ránṣẹ́ pé yóò sì mú un padà láti ìlú náà. Wọ́n sì fi lé àwọn agbẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ lọ́wọ́ kí ó lè bú. Má ṣe ṣàánú ẹsẹ̀ kẹtàlá, má ṣe ṣàánú fún un. O ní láti fọ ẹ̀bí ẹ̀jẹ̀. Ẹbí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kúrò ní Ísírẹ́lì kí ó bá lè dára fún ọ. Àwọn ọmọ Ísírẹ́lì yẹn lọ́lọ́run bá sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Tí Ísírẹ́lì bọ́lọ́run ṣe fẹ́ràn wọn tó bá ṣe pàtàkì fún wọn láti fọ ẹbí ẹ̀jẹ̀ kúrò ní ọrùn wọn mélòó orílẹ̀-èdè tó kù. Jẹ́ ká tún tẹ̀síwájú. The same Deuteronomy 26. Lọ sí chapter 27 ẹ̀, kò wá wo ẹsẹ̀ 24. Ọlọ́run sọ wípé ègún ni fún ọkùnrin náà tí ó pa aládùúgbò rẹ̀ ní ìkọ̀kọ̀. Nítorí náà ni gbogbo ènìyàn wọn yóò wí pé àmì. Lẹ́ẹ̀kan sí, ègún ni fún ọkùnrin náà tàbí obìnrin náà tí ó pa ọ̀rẹ́ rẹ̀, aládùúgbò rẹ̀, ọkọ rẹ̀, aya rẹ̀, ẹni tó súnmọ́ ní ìkọ̀kọ̀ tó sì gbé pamọ́ tí ò jẹ́ káyé mọ̀. Ìyẹn ni ẹsẹ̀ ìkẹrin tí mo fẹ́ kà. Jẹ́ ká tún lọ sí ìwé òwe orí kẹfà 16-19. Ìwé òwe orí kẹfà. Lọ sí ẹsẹ̀ ìkẹrin nínú ogún rẹ̀. Ó ní àwọn mẹ́fà wà tí Olúwa kórira, òun méje ni ó jẹ́ ìríra sí ojú ìgbéraga, ìyẹn làkọ́kọ́. Ahọ́n tó ń parọ́, ìyẹn lèkejì. Ìkẹta, ọwọ́ ti ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ọwọ́ ti ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ta ni aláìṣẹ̀? Fúrẹ́nì kan sọ pé ó ṣẹ̀ mí ni, mo bínú sí ni, ó ṣẹ̀ ni, ó ṣàgbèrè ni, mo ṣe bá. Kéèyàn tó di aláìṣẹ̀ wá dalẹ́ bí ẹ̀ṣẹ̀ níbi ẹjọ́. Ọwọ́ ti ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Verse 18, ọkàn ti ń pè tí ohun búburú. Ẹsẹ̀ tí ó yára láti sáré sínú ìwà ìkà. Ajẹ́rìí èké ti ń tú irọ́ jáde lẹ́nu. Àti ènìyàn ti ń dá ìjà sílẹ̀ láàrin àwọn ọmọ ìyá kan. Ọlọ́run kórira wọn. Jẹ́ kí n ka ẹsẹ̀ kan ṣoṣo sí orí àkókò wa. Ìwé Isaiah 59.
oríṣẹ́ kan tọ́lọ́run rán mi mi ò tí ì ráàyè jẹ kan mi ò tí ì sọ mo kàn ṣe ń ṣàlàyé fún ẹni jọ̀ọ́ máa bá mi fiyèsí mo ṣe ń ṣàlàyé ẹ̀ Isaiah 59 jẹ́ ká ka ẹsẹ̀ ìkẹfà sí ìkẹjọ. Ó ní òkú wọn kò wúlò fún aṣọ ríró wọn kò lò fi aṣọ tí wọn mú bo ara wọn iṣẹ wọn jẹ ti di ìwà jàǹdùkú sì kún ọwọ wọn. Ẹsẹ ìkejì ẹsẹ wọn yára bọ sínú ẹṣẹ wọn yára láti ta ẹdí aláìṣẹ sílẹ èrò wọn sì jẹ èrò ibi fún bùbá sẹ́wọ̀n yẹn lẹ́ẹ̀kan sí. Ó ní ẹsẹ wọn yára bọ sínú ẹṣẹ wọn yára láti ta ẹdí aláìṣẹ sílẹ láwọn tá à ń sọrọ rẹ yìí èrò wọn sì jẹ èrò ibi ìparun àti ìdáporo ni ó wà ní ṣíṣe àmì ọ̀nà wọn ọ̀nà àlàáfíà èyí ni wọn kò mọ̀ kò sí òdodo ní ojú ọ̀nà wọn wọ́n ti sọ wọ́n di ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ ọ̀nà kọ̀rọ̀kọ̀rọ̀ ọ̀nà ráúráú kò sí ẹni tí ó tọ́ ọ̀nà yìí tí yóò rí àlàáfíà. Ìtumọ̀ yẹn ni pé kò sí àlàáfíà fún ẹni bí jẹ́ ká dá mi dúró ní bí mo kà nìyẹn torí kò sọ ó ní ọ̀nà wọn kí ló ṣe sọ kò sí ẹni tí yóò tọ ọ̀nà yìí tí yóò rí àlàáfíà ó lè ta ẹ̀jẹ̀ sílẹ̀ kó rí àlàáfíà ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Náà kékeré tẹ̀síwájú nínú àlàyé tí mo ń ṣe lọ jẹ́kì tẹ̀síwájú nínú àwọn ẹsẹ tí mo kà sílẹ̀ yìí ohun tí gbogbo rẹ̀ ń sọ̀rọ̀ lé lórí ó dúró lé lórí títa ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ ọlọ́run kórira rẹ̀ ọlọ́run sì pàṣẹ pé kò gbọdọ̀ wáyé. Àwọn ọmọ ìsírẹ́lì gan-an tá a pè lẹ́nu ìbùkún tọ́lọ́run kò kún fún ọlọ́run pàṣẹ pé níjọ́ tí wọ́n bá ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ ègún ti bọ́ sórí wọn àyàfìgbà tí wọ́n bá tún yanjú ẹ̀jẹ̀ yẹn nígbà tí wọ́n bá ta ẹ̀jẹ̀ sílẹ̀ gan tí wọ́n bá mọ ẹni tó ta sílẹ̀ wọ́n tún ní ẹ̀bọ tí wọ́n gbọ́dọ̀ rúlé lórí láti fi hàn pé wọ́n mú mẹ́sẹ̀ kí ẹ̀bí ẹ̀ṣẹ̀ yẹn kó má bàa bọ́ sórí ìlú tí wọ́n ti pààyàn yẹn ká tó a sọ orílẹ̀ èdè mìíràn tí kò rí irú àánú tí sẹ́ni ní níwájú ọlọ́run. Ó wá bani lọ́kàn jẹ́ pé ní orílẹ̀ èdè Nàìjíríà ìtàjẹ̀sílẹ̀ ó ti di oyin tọ́rọ fọ́nkálé gbogbo bí ló sì ti ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà àkànkọ́kàn pànìyàn kọ́kàn pànìyàn bí ẹni tó ń pẹran nítorí ìdí èyí ó ti wá ṣòro fún orílẹ̀ èdè Nàìjíríà láti wọ ẹbí ìsinmi ó ti ṣòro fún orílẹ̀ èdè Nàìjíríà láti wọ bí ayọ̀ fún náà ló fà á táwọn olórí wa kì í mọ̀ ọ́ ṣe mọ̀ torí pé agbára ègún ó ń bá orílẹ̀ èdè yìí jà. Nàìjíríà wà lè wọnú ètò òní wọnú agbọn ìfẹ́ ọlọ́run mo rí pé àwọn àsọtẹ́lẹ̀ ti wà nípa orílẹ̀ èdè yìí tó dára ohun tó dára tọ́lọ́run fẹ́ ṣe ó wá ṣòro fún orílẹ̀ èdè Nàìjíríà láti wọ bẹ̀ sátánì ló wá ń jẹ gàba lórí orílẹ̀ èdè yìí tó sì ń ṣe tó wù níbẹ̀. Wá fetí sí mi o ọlọ́run sọ wípé àkókò ti tó fún orílẹ̀ èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí wọnú ìfẹ́ òun ọlọ́run àkókò ti tó fún orílẹ̀ èdè Nàìjíríà láti wọnú ìṣerere tó ti ń sọ̀rọ̀ rẹ̀ tipẹ́ tẹ́lẹ̀ yóò bá sì ṣẹlẹ̀ àwọn àtúnṣe púpọ̀ láti wáyé ọlọ́run fẹ́ fọ orílẹ̀ èdè yìí mọ́ ibi tí ọlọ́run sì ti fẹ́ bẹ̀rẹ̀ ibi tí ọlọ́run sì fẹ́ bẹ̀rẹ̀ mo ni mo ń ṣàlàyé fún ẹ lọ́wọ́lọ́wọ́ yìí ọlọ́run sọ fún mi pé àwọn kan wà tí wọ́n ti ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ àwọn kan sì tún wà tó ṣojú wọn ṣẹlẹ̀ tí wọ́n ṣẹnu mẹ́rẹ́ tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n ṣe kankan ọlọ́run ní lọ́dọ̀ wọn ló ti fẹ́ bẹ̀rẹ̀ sí tún orílẹ̀-èdè yìí ṣe o èyí tó túmọ̀ sí pé tí nǹkan yẹn bá kàn ẹ́ fetí sí tí mò ń sọ yìí dáadáa ṣùgbọ́n tí ò bá fi gbogbo ara kàn ẹ́ ò tàjẹ̀ sílẹ̀ kò sì sí ń bẹ́ẹ̀ gbà tí wọ́n tàjẹ̀ èèyàn sílẹ̀
ni a shiri itaje sile kankan lowo o mi pe oro mi o fi gugu ara pon eniyan sugbon wa wa ba mi gbe foran yi fa won elomi wa ma tra wa ba mi share to ba te tun le translate si ebi miran papa to ya to se bi oyibo ba mi translate tori pe mo fe ki won gbo ki se pe to ba gbo ibi yen o ni ba won o yo ba won na ni olodun lo deru ba mi o wu mi ki won gbo kon le se atunse ki bi yen o to de olodun fe ka so fun gbogbo eniyan ko ni mo se se ti mo se yi mo ti se dede oyibo dede yoruba ni yi awon kan wa to je pe awon ni won ta ede alaise sile won ta sile lai won finu fi lo se un onu o won awon kan wa to je pe won mo mo se ni awon kan si wa to je pe won o mo mo ko pon dede sele ni et il y a tout au jet aucun image pour avoir pour le chéri pour son yé si au qui est ça la permission tout le chéri et mi au pour la life et mi au pour le bon ta pour jet ni tout est mais comme un chien unité et ça pour avoir le chef ou non pour avoir un chef ou un pour avoir pour les grands là le chien unité à tout voir pour les commandes passer pour lui en le chef gbogbo yìí lójú ọkàn tàbí wo yọ ọkọ ní tàbáyà tó ṣàṣìṣe bóyá wo àtìyàwó ẹ àkọkọ ẹlẹjọ ń jà lẹgbára yìí nìkúdé kó sì fọgbọn bò ó dágbọn sí ẹnikẹni ọmọ ọkàn ẹ ọ àbára alé ẹ kan ọrẹ ẹ kan àbẹnìkan tó súnmọ ẹ ló ń ṣàìsàn tẹ ẹ tọjú tọjú tí ẹ yóò fẹ gbà tọjú tó bẹ̀rẹ̀ sí ní pìtìjú sí i bọ́ àbò di ìnira sí ní lọ́wọ́ tẹ̀lékan bá yíyanjú ẹ̀ tàbí wọn lóní mọ́tò tí ń pa mọ́tò tó kọlu yàn tó fi báàsì tó fereke àbí wọn ní tó ń fọmọ tó ń fènìyàn ṣoògùn owó oògùn kó yóò fowó bóyá fún ọlà bóyá ilẹ̀ tuntun kan lẹ́fẹ̀ẹ́yàn ṣe ritua kìlà ó kàn ẹ́ àbí òṣìṣẹ́ agbófinró nìwọ tagbara ń bẹ lọ́wọ́ ẹ̀ tó gbébọn ní lọ́wọ́ tí ò mọ̀ túmọ̀ ẹ̀ tó wá ṣàṣìṣe tó fi ń gbẹ̀mí àwọn tí ò yẹ kó gbẹ̀mí wọn àbí wọn ni amrọba tó ti ẹ̀rọ ní kó fẹ́ pààyàn ṣùgbọ́n nígbà tẹ bíbẹ̀ onílé ìfarasílẹ̀ fún yín bíbẹ̀ ti jọ ń dùn gbẹ̀mí ẹ̀ bá pọ́ lọ́wọ́ ẹ̀ àbí wọn ni aya assassin wọn wọn wá gbé nípa tí wọn rán níṣẹ́ tó pa ní kiri àbí wà nínú ẹgbẹ́ òkùnkùn ẹgbẹ́ agbo ẹtẹ̀ǹjẹ́ àtẹ̀ǹpara yín kiri àbí wọlé babaláwo àfà àbí wòlíì tó ń bá wọn ṣe tutù ọ̀la àbí tutù ìwọlọ́run ẹ̀ tó ṣe tó ní ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ ènìyàn tàbí ó ti ẹ̀gbé nípa wọn ní kidnapper ní ẹ wọn bọ́ lọ́wọ́ ẹ̀ ní wọ́n bọ́ lọ́wọ́ ẹ àbí wà nínú ẹgbẹ́ boko haram àbí irú nǹkan bẹ́ẹ̀ tẹ̀ ń pa àwọn ènìyàn torí pé wọn ò gba tẹ̀yìn gbà gbogbo yín lọ̀rọ̀ yìí kan bóyá wọ ti ẹ̀ yìí pọn ṣe ló kàn sọ pé ẹ lọ pa àbí sọ pé ókè ókè ẹ lásán ló pẹ̀mí ẹ ìwọ kan ló pa ṣùgbọ́n wọ̀ lọ ni kí wọ́n pa ó kàn ẹ́ o bóyá wọ ti ẹ̀ dẹ̀ tàjẹ̀ yẹn sílẹ̀ ṣùgbọ́n tàti ó yìnbọn ìwọ kan ló yìn oògùn lọ́bẹ ṣe ló kàn jókòó nínú ilé ẹ ló pègèdè ṣé ló kàn sọ̀rọ̀ àbó kan nà ká sí àbó fowó ká kàn án ìwọ ló mọ tó ṣe tó pẹ̀lú ẹ ọlọ́run náà sì mọ̀ ọ́n tàbí bóyá mi ò tiẹ̀ dárúkọ tí wọ́n ṣe ìyí tí mo mọ̀ tí mo ní àìdíà tí wọ́n ń ṣe rẹ̀ ni mo kàn lè sọ ìwọ ló mọ tó ṣe ó mọ̀ ọ́n kò sì nílò kéèyàn rán ẹ létí ẹ̀mí ọ̀run ti rán ẹ létí bó ṣe dúró bó ṣe ń gbọ́ mi yẹn ẹ̀yin kan tiẹ̀ ti ga mí ni pé agbára ènìyàn ò lè ká ayé mọ́ ilé ẹjọ́ òun wọn fẹ́ gbégbé ẹ lọ ṣùgbọ́n apànìyàn ni ẹ àbò tiẹ̀ ti kúrò nàìjíríà ó ti délùú bòmí ó ti lọ sápamọ́ síbi kan ó ṣe pàtàkì níwájú kóòtù ọlọ́run tó wà
Baba ti ki le ni ko to ba ni. Baba ti ki pa ni ko to mu ni. Ko si ase pa ma kankan ni waju Olorun. Gbangba bayi gugu eri ni waju Olorun. Olorun so fun mi o. Pe on to fe se lole de Nigeria to je dara dara yen. Ko le bere lai je ko pa koko se atunse gina. Tori pe opo eje ni pariwo fun esan ni waju Olorun. Oko eje eniyan lo ke tantan fun esan lori orile de Nigeria to ba ran ti ile we Genesis ori kerin nigba ti kene pa beli arakunrin re Olorun so fun wa pe bibeli so fun wa pe eje abeli o ke fun esan ni waju Olorun afi gba to Olorun to dide lati fesan ni oro yen to ni pari wa ko mi o opo eje eniyan lo nke tantan ni waju Olorun lori orilede Nigeria tori na Olorun ti wa pase pe ki esan ko bere Olorun ti pase pe ba o ti pase pe ki esan ko bere ni orilede yi wa fe ti si mi o je ki n salaye awon kan merin pataki Olorun so fun mi je ki salaye won ko le yo dada akoko akoko esan de lori orilede yi lati ojo ketalelogun osu kejo august 2020 ni esan yo bere yo si tesiwaju titi wo ojo kejilelogun osu kokanla november 2020 angeli esan awon angeli esan mo jade kuro niwaju Olorun mo si lo kaakiri orile ede yi won lo pe awon iranse esan Olorun dide awon iranse esan to wa ninu omi awon iranse esan to wa ninu ina awon iranse esan Olorun to wa ninu atekun ninu afefe nla àwọn ìránṣẹ́ ẹ̀sán tó wà nínú ara earthquakes ilẹ̀ rírì àti onírúurú ìjà ọwọ́ ìjà olódùmarè ọwọ́ ọ̀tún ọlọ́run àbí ọwọ́ ìjà ọlọ́run yóò dìde lòdì sí àwọn ẹni apànìyàn wọ̀nyí kì í ṣe pé ó kàn fẹ́ fọwọ́ra yín kì í ṣe pé wọ́n fẹ́ kí yín wọ́n fẹ́ ba ti yín jẹ́ ni ìbínú Ọlọ́run yóò bá ti rú àwọn èèyàn bẹ́ẹ̀ jẹ́ ọ̀pọ̀ ìtàjẹsílẹ̀ ni yóò sì wáyé torí pé àkókò ti tó láti mú ẹ̀jẹ̀ yẹn kúrò lórí orílẹ̀-èdè Nàìjíríà ọ̀nà kan ṣoṣo tí wọ́n sì fi mú ẹ̀jẹ̀ kúrò ni pé kẹ́lẹ́bí kó gbé ẹ̀mí rẹ̀ ẹni tó di ẹrù náà ni yóò gbé ẹrù rẹ̀ ìwọ tó ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ àkókò ti tó fún ìtàjẹsílẹ̀ kó ṣẹlẹ̀ nínú ilé rẹ̀ àkókò ẹkún ti dé nínú ilé àwọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ti Ọlọ́run sọ fún mi fiyè sí àwọn ọjọ́ yẹn torí pé yóò rí bí Ọlọ́run ṣe sọ nígbà tí Ọlọ́run wá sọ ilé yìí fún mi ẹ̀rú bà mí pàápàá nígbà tí mo tó ronú jinlẹ̀ tí mo wòye èèyàn tí yóò kàn kì í ṣe èèyàn kan là ń sọ ilé tó kàn yóò máa pọ̀ ní ẹ mo sì tún lóye pé nígbà tí ẹlẹ́bí bá ń jìyà olódodo náà máa ń pín níbẹ̀ ẹlòmíì lè fara kásá bẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ fún ààrẹ oríwájú ọlọ́run kí olúwa ẹ pèsè ọ̀nà láti bọ́ kúrò ní ìlera yìí à ń lò láfẹ́ jẹ́ kí àánú kó sàn lórí ìdájọ́ torí pé ọlọ́run sì jẹ́ ọlọ́run àánú ó wá sọ ohun kejì fún mi tó jẹ́ ọ̀nà àbáyọ fún àtàjẹ sílẹ̀ wá fetí sí mi ò nọmba tù Ọlọ́run ní òun fún ọ láàyè torí pé bíbélì sọ pé ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kí yóò ṣe rere ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́ rẹ̀ yóò rí àánú gbà ẹni tó bá jẹ́wọ́ rẹ̀ tó sì kọ́ sílẹ̀ yóò rí àánú gbà tó bá sì mọ̀ Jésù kú lórí ibi àgbélébù torí pé kí àánú Ọlọ́run kó lè dìde fún ènìyàn mi ò sọ̀rọ̀ nípa ìdájọ́ ti ìjọba ọ̀run o ìyẹn kọ́ ni mò ń sọ̀rọ̀ rẹ o
iṣẹ́ tí wọ́n rán mi sí orílẹ̀-èdè Nàìjíríà ni mo jẹ́. O náà sì ni pé o ní láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Ọlọ́run fún mi ó fún ọ ní àǹfààní oṣù mẹ́ta gbẹgbẹ tó o lè fi jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Kó o kọ́ sílẹ̀, wá ṣe àlàyé bó o ṣe ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, wá ti ẹ̀ dárúkọ ẹni tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ìyẹn ló tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn láàrin òní 23rd of May títí lọ ní 22nd of August, oṣù mẹ́ta gbẹgbẹ. Ọlọ́run fi ààyè àánú sílẹ̀ pé tó o bá lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún o kéré tán ogún ènìyàn tó o sì kọ́ sílẹ̀. Àwọn angẹ́lì agbẹ̀san yìí wọn ò ní yà lọ́dọ̀ rẹ̀. Àánú tọ́lọ́run fààyè rẹ̀ sílẹ̀ nìyẹn. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì kọ́ sílẹ̀. O lè jẹ́wọ́ nínú yàrá ẹ fúnyàwó ẹ àbọ́kọ ẹ kó parí síbẹ̀ rárá o. Èèyàn kó kéré tán ogún 20 people ló gbọ́dọ̀ sọ fún ohun tó ṣe láàrin 23rd of May sí 22nd of August 2020. Torí pé ní 23rd of August ní ìdájọ́ yóò bẹ̀rẹ̀. Má fi dọ́là, má fi dágun lá, má fò ní dọ́là. Yorùbá ní òní máa pa ọ̀la máa pa ẹnu lẹ́sẹ̀ bí pèpè ojú ọ̀nà. Ẹ máa ṣe lọ́la, ẹ máa ṣe lọ́la. Tẹ́lẹ̀ bí o ṣe títa náà fi mú nìyẹn. Tètè gbégbèsẹ̀ kò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Ohun kẹta tí Ọlọ́run sọ fún mi. Ọlọ́run sọ pé àwọn kan tiẹ̀ tún wà tó jẹ́ pé aṣojú rẹ ta ẹ̀jẹ̀ sílẹ̀. O tira kó múra àti tàjẹ̀ sílẹ̀. Wọ́n kàn pè ọ́ ni. Bíbélì sọ ọ́ ní ọmọ mi bí ẹlẹ́ṣẹ̀ bá pè ọ́. Má dáhùn, má tẹ̀lé wọn. Ṣùgbọ́n wọ́n pè wọ́n ò sì dáhùn. O jẹ́ nínú ọkàn tiẹ̀ o rò pé nǹkan gidi ni wọ́n fẹ́ ṣe. O kàn tẹ̀lé wọn lọ síbẹ̀. Lójijì ló ṣẹlẹ̀ orí tí wọ́n pààyàn yẹn. O sì rí o fojú ẹ rí. Fún dìkàtà tó mìíràn kó o gbèjà ẹ̀ kó yóò wò pé tó bá gbèjà wọ́n lè pa wọ́n lọ. Lẹ́yìn tó sì ti gbé tó sì ti rí tó ṣẹlẹ̀ tán wọ́n wá wọ́n ṣẹ̀rùgbà ẹ̀ wọ́n ní wíwo lẹ́nu awọ́wọ́ tó bá sọ̀rọ̀ ìwọ́n náà máa kú. Àbí bóyá wọ́n tiẹ̀ tún sanwó fún ẹ. So nítorí ìdí nítorí ẹ̀rù tàbí nítorí àtẹnujẹ rẹ wà kò dákẹ́ kò sọ̀rọ̀. Ọlọ́run sọ pé ìwọ náà ẹni ìbìnì ọ ìdájọ́ sì ń bọ̀ lórí ìwọ náà. Wọ́n wá sọ pé wọ́n fún wọn náà ní oṣù mẹ́ta 23rd of May títí lọ ní 22nd of August kò ní ní 23rd oṣù mẹ́ta péré ló ní láti jẹ́wọ́ tó fojú rẹ rí. Wọ́n kéré tán ogún ènìyàn á bù mọ́ tó o bá ti bò ó wà bọ́. Ṣùgbọ́n tó o bá sì bò ó rí pé ẹni tó pé kó lájà nìkan kọ́ ló léwu. Ẹni tó bá sọ kalẹ̀ wọ́n jọ jalè ni. Ọlọ́run ní kí n sọ fún ẹ. Wọ́n ní tó o bá jẹ́wọ́ tí 22nd of August bá fi kọjá lọ wá yá wèrè o. Within 23rd of August and 22nd November ẹni ẹ náà máa jẹ mú sọ̀rọ̀ rẹ̀ ní máa yá wèrè. Kò sì ní sí àánú kò ní sí tó lè mú àìsàn yẹn kúrò níbẹ̀. Ìyẹn ni ò kẹta. Ohun kẹrin gbogbo ẹni tó ti fi ẹ̀jẹ̀ kó ọ̀rọ̀ jọ tó ti kọ́lé ńlá ó ti kọ́lé iṣẹ́ ńlá ó ti ṣokòwò ńlá ó ti lórúkọ ńlá ó ti dènìyàn ńlá orí ẹ̀jẹ̀ àwọn ènìyàn ló sì dúró lé. Ọlọ́run ní gbogbo ire tí wọ́n ti kó jọ yẹn ó lóun ó wo gbogbo ẹ̀ balẹ̀. Gbogbo ogún tí àwọn àtàjẹ̀sílẹ̀ fi sílẹ̀ fọ́mọ́ ogún tí wọ́n kó jọ nípa ìjẹ̀ títa sílẹ̀ tí wọ́n wá fi sílẹ̀ fọ́mọ́ wọn Ọlọ́run ló máa ba gbogbo ẹ̀jẹ̀
mi o ti e wa pere lowo olorun pe se laarin osu meta yen ni ma sele sugbon mo mo pe o lo ngo paje ni akoto ti gbogbo ti mo so yin o ba fi gbogbo ara kan o taje sile o taje sile o si soju re sele o ku ase ni taje sile jo ma towo bo itaje sile mo ma lo lọna be ona kona ni awon eyan keyan ni won rin nibe to ba lo sibe o ni sala ije bi ni waju olorun to ma te wa so fun e to ba wa gbo eri abi beye nikan jewo ti e o wa gbo pe lagbaja to se pataki si wo o ni eni ni lo ba lo wa mo pe ah o gbe san feti si mi o ti olorun ni esan ma lo te ofin loju mo fe ma gbe san eni to taje sile iwo bi yen le fo lorun ki le fo lorun o je fo lorun ku gbe ja re ja o na lo bere esan yi o ni yo pari e ma ta e de ni sile la ko to jo pa mi ma gbadura.